níbo ni abala oríkì àti wípé oríkì orílẹ̀ wo la kọ́kọ́ fẹ́ pẹ̀kẹ́lù. Oríkì orílẹ̀ Okeho ni a fẹ́ pẹ̀kẹ́lù. àwọn ọmọ láti máa pẹ́ fọba. bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀yin ọmọ ìlú Okeho, gbogbo ọmọ bíbí ìlú Okeho pátápátá, gbogbo yín ẹ súnmọ́ bí kẹ́ ẹ wá gbóríkì orírun bàbá tó bí yín lọ́mọ. ṣùgbọ́n kí n tó máa lọ, wọn ò ní ṣaláì júbà ọba tó wà lórí oyè lọ́wọ́lọ́wọ́. òun lọ́bọ tí tákòókò àtìgbà yìí ti ṣe tirẹ̀ lọ́wọ́lọ́wọ́. ọba wa Mustapha Oṣùọlálé Adéyìítán kejì tó jẹ́ oúnjẹ ti ilẹ̀ Okeho, èmi ṣe kábíyèsí fún bàbá láàfin. oríkì ìlú Okeho níbẹ̀ là ń lọ lọ́sẹ̀ tòní. àwa lọmọ oúnjẹ amọ̀kòkò àmọ̀pẹ̀ fólúṣeré ọmọ ọlá tí mọ̀pẹ́ fọ́ba. àwa lọmọ àgbájọ ọwọ́ la fi ń sọ̀yà. àwa lọmọ ẹni abálágbà ní bàbá. àwa lọmọ fàgbàfẹ́ nìkan ìlú bá gún gẹ́gẹ́. Okeho, Okeho, Okeho. àfijọ́ àgbẹ̀ tí ń roko òkó. àgbẹ̀ ń bẹ nílẹ̀ yìí, àwa ò tọrọ oúnjẹ. awùsọ òfin bẹ nílẹ̀ yìí, àwa ò tọrọ aṣọ wọ̀. Ọláyíwọlá ló kó wa dókè òtítún. Láyíwọlá ọba túmọ̀ ọba wa ni. Bello ládòpin ọba wa ni. ọba wa ni èrè ọlá ọ̀mọ̀wé àkọ́kọ́ tó di oúnjẹ lókè o. Adéníjì Àtàndá àkọ́kọ́ ọmọ Adéníyì tó tẹ́tẹ́ ìlẹ̀kẹ̀ wọ̀lú. Abẹ́jọ́yè ọba rẹ̀ dòdò ọba wa ni Yakubu Sùmọ́nù ìgbítẹnumọ́gi ìgbísìgugi. ọba wa ni Oṣùọlálé oúnjẹ tó jẹ lára ọ̀tọ̀. Oṣùọlálé kò ṣẹlẹ̀ rí. oúnjẹ tá a fòṣèlú yọ láàfin Àkànjí tá a tún dá padà sóróyè. ọba tí gbogbo ìlú gbárùkùtì. aláṣẹ dúdú nílé, alẹ́po pupa lóko, aníṣẹ́bẹ̀ lọ́dẹ̀dẹ̀, àníyàn kò nílẹ̀ yìí alárọ̀ tá a fi ń yánṣọ, aníkọlùbọ orí èrò nílé, aníkòkò amọ̀ tá a fi mọ ohun àràǹbarà. àwọn ọlọ́mọ máa pẹ́ fólúṣeré ọmọ ọlá tí máa pẹ́ fọ́ba. ọ̀nà méje ló wọ̀ lóòkè òwá ẹni ẹ bá rí ẹbí. orúkọ ọmọ ní ìrọ̀nà Okeho olókè ní wá, olókè lọ́tún, olókè lósì, òkè kiribiti ribiti sọlẹ̀, ibi òkè ibi ihò. èrò tó wọnú Okeho wá ẹkún àmúkẹ́gùn lókun fúrú wọn. èrò tó bá jáde Okeho làákí pé ẹkún ìjálé òkè. Okeho ohun ọba fẹ́ ló fẹ́, ohun ọba kọ̀ ló kọ̀. ó kọ ẹ̀tàn, ó kọ ìwọ̀sí. ọmọ ìgbà àbùkùn àìgbà ìwọ̀sí ni wọ́n ń pè lọ́tẹ̀, ni wọ́n fi ń pè wá lára Okeho ọlọ̀tẹ̀. Kò wá rárá.